orúkọ mi ni Abímbọ́lá Àpínkẹ́ Akinsanya. Èmi ni ìfàánú màmá àbígbẹ̀yìn àwọn parents wa. Ẹni ni mọ́mì wa ṣe 80 years. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ṣojú gbogbo wa. Ó ṣojú ọmọ, ó ṣojú ọmọ. To God be the glory. Nínú àlàáfíà náà la ti ń ṣe. Àwọn tó dẹ̀ wà náà lágbára Ọlọ́run, wọ́n á fi inú dídùn àtayọ̀ lọ. I finish with mama. I was ready to bend over Yoruba. I said, "Come on, come on, let's say it." I was ready. If you want to be tired, yes, you know. Sicilia, I was ready. I was ready. We can go like that on the show. Only I Oluomo, Oba Saliu. I was saying, you are ready to die. I said, you are Coronation. You got only I do it. I was saying, hello. Yeah.
what the Lord has done. Come and see what the Lord has done. It's all Mama's children. Mama is already waiting. Come and see what the Lord has done. Thank you. Oh yeah, now. Bami. Amaka in the multiple of 10. Tabati kade 80. Awa made. Ní orúkọ ti bàbá àti ọmọ àti tẹ̀mí mímọ́. 10, 20, 30, 40, 50, 60, 70, 75, 76, 77, 78, 79, 80. Ẹ jẹ́ máa bọ̀ níta ní ẹ̀ náà. Let's go to one in the middle. Ẹ bá mi yan láti ní ẹ̀ náà. Ẹni tí ó ní àpàdá ìfà olùkọ́. Cecilia. Mami, ẹ jẹ́ máa gbé jẹ́ ESUS láti délé. Ó yá o. Ìgbèjẹ́. All actors and actresses, all Nollywood actors. Ìgbàgbọ́ nínú Jésù kì í dójú tì ní bàbá mi. Aláyàká màmá tèrí. Ìbùlẹ̀ tí ó lọ wọn. Bọ́lá mi dájú bí ìgbà mi Akinsanya. Àkúrò tó gbogbo. Ògògó ọmọ kú lodò. Gbogbo wọn bẹ nínú ilé. Fún màmá mi Cecilia Àtẹ́tì. Àmà Akinsanya. Aláyàká. Yẹ́bọ̀ wọn. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe é ṣe o. Ìjọ wà lára Aláyàká lónìí. Màmá tèmi bóyá rẹ́sì lójoojúmọ́. Ìgbà gbogbo tí bá ti rí o. Màmá tèmi sọ àwọn ìyá mi. Wọ́n pọ̀ gidigidi gan, ara wọn lẹ́ẹ̀ ti rí yẹn. Torí màmá mi Cecilia Akinsanya Àtẹ́tì, wọ́n màmá mi Kọ́lá, congratulations.
City people want spending me. Islander, Fly TV, Original House, Oba Lawyer Papi, Mama Mama, Dupabele Tumare, MTV, City Edge, Kiaribo. I want to call out people here. Fly TV Press, Glamour, Oba Benitos, City people, Labia Laga, Shaya, kind of people of Betty. Give your battery home, and my shampoo. Give your battery media, and my shampoo. I want to have done it. Ẹbí nísìnyí wà ní òbí mi dẹ̀rọ̀ wà lọ́dún. Bàbá àjọ ayọ̀ àbùkù. Ẹbí nísìnyí wà ní o, ẹ̀fọ́ máa ṣe ẹ̀ṣẹ̀. Ìmọ̀ ìṣe ní bàbára, Olúwa ló ní màtóyè. Gbogbo táyé rí tán ológo, ìwọ ló ti bá wa jẹ́. Orí hallelujah, Hosanna ló ẹnu ọkàn. Bọ́sẹ̀. Ẹbí ní sẹ́ni wá èrò níbi ìtẹ̀wọ̀ wá lọ́wọ́. Èèyàn mi kún bọ́lá mi. Ọmọ Kísàyà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹ fún mama tí wọ́n. Àyànà màá yí ṣe ìgbà. Ẹ bá gbọ́dọ̀ ní ọ̀. Mo bọ́ ìwé. Ìwọ ló ń bá wa jẹ́ ìlọ nígbà. Gbogbo irú. Original House. Ogala TV, Fly TV Nigeria, Sky TV, àwọn tèmi bóyá bẹ́ẹ̀, Bra TV, Bra Media, títí lórí TV gbogbo ibà bẹ́ẹ̀ ṣe gan ni ẹ̀fọ́ pọ̀lẹ́ o, gbogbo ló ṣe ti máa bá tiwa, wọ́n ṣe ti Bimbo. Ọdún máa bá mi sísè yàrá lọ́wọ́lọ́wọ́. Olúwa ìwọ ni ìwà mi máa ṣe bọ́ mi sílẹ̀. Àṣìlẹ̀ kọ́kọ́ yọ mí. Ìgbà tí mo yẹ bá tọ́ sọ́dọ̀ mi. Wọ́n mi ò pé ní agbára Ọlọ́run orí ìkè tí òun wá yẹn kò máa dé bẹ̀rẹ̀. That is as much as how I should do it. But if I want to 70 years, nígbà yẹn kò tó wá bá wọn ṣe 80 years sí. Ẹni pé kò ṣe kí ọ̀pọ̀lọpọ̀ màmá so ẹjọ́ ń rojọ́ bẹ̀rẹ̀ ni màmá lámìpá nípa mi. Mo lè fi àsìkò yìí ṣàṣeyọ fún wọn wípé Ọlọ́run máa lọ́rọ̀ ẹ̀mí wọn, Ọlọ́run ò ní fún ààrẹ ṣe wọn, Ọlọ́run ò ní fi àìsàn tí àwọn ọmọ máa gbà wọlé wọlé, Ọlọ́run ò ní fi ṣe wọn. Ọlọ́run ò ní fi sílọ́ọ̀bù ṣe wọ́n lágbọ́rọ̀ náà. Ẹni tó bá bá màmá sí àmì, Ọlọ́run ò ní fi sílọ́ọ̀bù ṣe wọ́n lágbọ́rọ̀ náà. Ẹni tó bá bá màmá sí àmì, òun náà dàgbà dògbò lágbọ́rọ̀ náà. Èmi máa ń láì irú nǹkan báyìí kí ọmọ máa ṣe fún òbí ẹ̀. Because irú nǹkan tí mi náà ṣe fún màmá mi nìyẹn 18 years. Mo ṣe fún màmá mi nǹkan tí màmá mi fẹ́ nìyẹn. Ìgbà tí màmá mi jẹ́ máa kú, màmá mi kú ní age of 87 years. Màmá mi lè máa ń sọ fún wa ẹ gbọ́dọ̀ ṣòfò òun o, ẹ má ṣòfò o, nǹkan tó máa ṣe tọ́lọ́ bá búrò láṣìírí ṣáàṣì kan central mosque fún òun, òfin bo òun láṣìírí, àtọ́lọ́dẹ̀ máa bò mí láṣìírí, òkọ central mosque fún wọn. Ẹni tó wá ṣe irú ẹ̀ fún òbí ẹ̀, ilé ìta ṣe ní ìwọ̀n máa ṣe irú ẹ̀ fún un náà, lọ́nà ọ̀nà ọ̀la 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 ìlà tàbí fún ọ̀gbọ̀n. Please let's sing happy birthday song for her. 1, 2, 3, go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you.
Òkìkí kan ṣoṣo tí gbogbo ayé pè lójoojúmọ́. Ìrànlọ́wọ́ ẹ̀kúrò Olúọmọ. Èdèmàrè fún wa lọ́dún ọ̀kan. Èdèmàrè fún wa lọ́dún ọ̀kan. Kábíyèsí tó ọba. Èdèmàrè fún wa lọ́dún ọ̀kan. Èdèmàrè fún wa lọ́dún ọ̀kan. Olúọmọ pa. Èdèmàrè fún wa lọ́dún ọ̀kan. Ṣíwọ́kú ọmọ màmá náà ní ṣíwọ́kú. Ọlọ́jọ́ ìbìkan wà lóko ṣíwọ́kú. Àwọn àtàwọn ní ọlọ́run ní ìdájọ́. Ṣíwọ́kú ló sọ ọmọ màmá ẹ̀. Ọmọ màmá ní Akinsanya sí Síríà. Ṣíwọ́kú gbogbo ara kò ní kí ẹ. Ọlọ́jọ́ ìbìkan ṣíwọ́kú bá lóko ní ìlú pé àwọn àtàwọn ní ọlọ́run ní ìdájọ́. Ṣọlá Ṣíwọ́kú. Pẹ̀sìdò Ṣọlá Ṣíwọ́kú. Ṣọlá Ṣíwọ́kú. Ṣọlá Ṣíwọ́kú. Ṣọlá Ṣíwọ́kú. Ṣọlá Ṣíwọ́kú. Pẹ̀sìdò kúrìyẹ Ṣọlá Ṣíwọ́kú. Èèyàn ṣẹ́kù ṣẹ́kẹ̀ Ṣọlá Ṣíwọ́kú. Ṣẹ́kù Ṣíwọ́kú àti Dr. Ṣọlá Ṣíwọ́kú ló máa. Ṣọlá ọba ń bẹ́ dà. Ìwọ máa ń tó bá ń bá. MC ọmọ bàbá ti lè bọ́. Ọba ń bẹ́ dà. Ìwọ bẹ́ẹ̀. Ìwọ máa ń tó bá ń bá. Ọ̀ṣọ́ ní kẹ́kẹ́ o. Ẹ̀jẹ̀ máa ń bá ọmọ sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ̀ẹ̀kanú kẹ́kẹ́. Odidi àbíkúlẹ̀ kúrò. MC ti dé o. Ọba wọn ọlọ́jà ló. Ariwo máa ṣojú ẹ̀mí tí àgbéjalè. Onílé eré ti gbọ́. Ẹ̀wọ̀n rà ní ọ̀sán. Bàbá mi ṣe fún bàbá tẹ̀lé mi kọ́jú. Àyìnbó ọba ń bẹ́ láàbí ẹjọ́ kọ́sẹ̀. Ìwọ̀n bá ń tó bá lò lọ́wọ́. Ayédáadé pẹ́ láàbí tó bẹ́ẹ̀. Ìwọ̀n bá ń tó bá lò lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ló jẹ́jẹ́ o, ẹ̀ṣẹ̀ ló jẹ́jẹ́. Ẹ̀ṣẹ̀ ló jẹ́jẹ́ o, ẹ̀ṣẹ̀ ló jẹ́jẹ́. Ọba ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ló jẹ́jẹ́. Odidi àbíkúwọ́ ti òjò. Adéwọ̀lúdé o, ọba wọn. Ọ̀dọ́ jáde. Adéwọ̀ máa dókè ẹ̀mí tí wọ́n fi jáde. Onílé rẹ̀ ti lọ. Ẹ̀wọ̀n náà ní lọ́sàn-án. Adéwọ̀ àwọn dà. Ẹni kí wọ́n yọjú.
Tunde, èkó kan ṣoṣo. Ètò ayé mi níbẹ̀rẹ̀ o gbọ̀ngàn. Àtìlẹ́yìn ni wàá ní ìṣòro òye. Àní àwọn kan ò gbọ́ pé ẹ padà ní ọmọ tó ń sọ. Sọ fún Sego, sọ fún White London. Àti ẹ̀dín kọ́kọ́ lára òfin òtútù. Àti ẹ̀dín kọ́kọ́ lára òfin òtítọ́. Àti òpè ayélujára fún ní ìwé òtútù. Kọ́pà mi gbogbo orúkọ rẹ̀ ẹ̀wọ̀n MC. Lọ́lá bá dé lórúkọ rẹ̀ bàbá báyé. Ọmọ ọba yóò ní gbòòrò, ẹ̀dá lè jáde wọ̀ yá. Wọ́lọ́ torí ẹ bá sí wọn lọ. Láti ibi ilé lára Texas, èèyàn ti mú ìdí ìdí. Number one Akilẹ̀, gbogbo Lagos State. Ẹyọ gbogbo Lagos State lọ́wọ́ ẹ lọ́wọ́ fún ìdí ìdí. Alájẹ Gori Fúnni International Hotel, alájẹ Diamond Pool Plaza, èèyàn bí ń bá mi àkísà, ó ṣe torí olówó. Orí olówó lóde náà Zelas, ó ṣe ti Makati Green. Ẹ̀yọ́ Akílẹ̀, wíìlì ẹ̀yọ́ bàbá ńlá, lọ́kì bọ́ọ̀lì ṣeré, ọ̀dìyàwó àdìgbòlè, àdìlẹ̀. Ilé mi jẹ́ owó lẹ́mi jẹ́. Makati Green. Makati Green. Ilé mi. Bimbo, òun ló ní kí n máa kí ẹ, ọmọ màmá mi àtẹ́tì, òun ló ní kí n máa kí ẹ. Bimbo ló ní kí n máa kí ẹ. Bimbo Akinsanya, ó ní kí n ṣàdúrà fún ẹ lọ́pọ̀lọpọ̀ kò ṣe. Bẹ́ẹ̀ pẹ́ wá, ó sì lọ. Àtẹ́tì, òyìnbí, ẹni tó bá ti bí máa yọ sí nílé. Ọmọ náà kò máa ṣe dáadáa fún mi. Congratulations. Olẹ́nu ìwé pàpàtì. Bùnmi Sàlámì. Bùnmi Sàlámì. Ó máa ṣe Bùnmi Sàlámì bàbá mi. Bùnmi Sàlámì. Bùnmi Sàlámì. Èèyàn ti fi gbọ́. Bùnmi Sàlámì.
Saliu. Saliu. Oba Saliu. Anybody can have here Oba Saliu. Ọlọ́run bá mi fẹ́ rí ọ̀tá. Ọlọ́run àdàbọ̀ ti mọ̀ ọ́. Èèyàn yìí ìwọ ti sọ́dọ̀. Oba Saliu. Ọlọ́run bá mi lọ wọlé sókè. Èèyàn bí bàbá sọ̀rọ̀. Bàbá ẹgbẹ́ ìwúrẹ́ bàbá wọn.
oyè tí mo dúpẹ́. Ìlú tàbẹ̀dó sórí òkè Olúmọ. Ìlú mi ò fẹ́. Oyè tí mo dúpẹ́. Ìlú tàbẹ̀dó sórí òkè Olúmọ. Ẹ̀ka ọ̀kẹ́ ọ̀pọ̀lọpọ̀ àbí àgbẹ̀ kàkàlà títí dé kèsì. Bàbá mi Cecilia. Lórí èkó bẹ̀tẹ̀lẹ̀. Ibẹ̀ la gbé bíbí sí o. Ibẹ̀ la gbé bíbí dàgbà o. Ìyọ̀ mi yá. Máyọ̀ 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 lórí Olúmọ. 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 Ọdún àbẹ̀ òkúta ìlú ẹ̀gbá. Wọ́n ní ká kéde. Wọ́n ní ẹlẹ́kẹ̀ẹ́ ọkọ̀ wí ní ìlú Olúmọ ya. Èmi ó máa yọ̀ lọ́wọ́ Olúmọ. Yóò ṣòkò yìí lọ́kọ̀ọ́ mi. Bẹ́ẹ̀ ìlú olókùnrin o lè ní ẹ̀gbá ń gbé. Máyọ̀ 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 lórí Olúmọ. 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 Ará Áfíríkà o, ará ìgbéyàwó. Àti dídáké títí dé gbogbo, títí dé dágùrà, títí dé sílẹ̀ sí ọ̀nà, títí dé wo olùdó àbájú lè gbéṣe, ọmọ akọ́lẹ́sẹ̀ fi àlárí.
agbẹjọ́rò ni ẹ máa ṣe é wo agbẹjọ́rò ni ẹ máa ṣe é wo ó jẹ́ ènìyàn ló dúró ní àti kan sọ̀rọ̀ ó jẹ́ ènìyàn ló dúró ní àti jọba ó jẹ́ ènìyàn ló dúró ní wọ́n ti máa sì rí i òní dúró ní ìyẹn ṣe é òní dúró ní ìyẹn ṣe é. Dance, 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 Ethiopia, ìka mi bọ̀bọ̀ ló sanwó lọ. Ìka mi bọ̀bọ̀ ló sanwó lọ́wọ́. Ó ní dúró bí ẹ lórí mi bọ̀. Ó ní dúró bí ẹ ṣe wò. Àyíkú ọgbọ̀ ó sanwó bí Bọ́lá mi. Ọmọ Bàkí sọ̀yà ọkọ̀ Cecilia àtẹ́tì. Kò sọ fún ọkọ̀ àti ẹgbẹ́ ẹgbẹ́. Bíbẹ̀ oníkálukú ló ní ìyẹ̀ lára. Ibi tó ti yá òfin èèyàn òjíṣẹ́ lórí. Láyé bí débi tó tó àtọ́ka jù lọ́la. Bámúbámú ẹni tí lè máa bá mi bára o. Bíbẹ̀ gbẹgẹrẹ. Bíbẹ̀ ló ní lórí lọ ọmọ màmá ẹ̀. Mo bá kú lẹ́ni bọ́dì kì í ṣe. Ọmọ Sicilia mi o, wọ́n ti mọ ẹgbẹ́ lọ́dọ̀ọ́lẹ̀ kó lè máa ṣàkóso. Àkọ́kí ló wáyé àpèjẹ, àwọn ọmọdé kì í gbọ́dọ̀. Ọ̀rẹ́ ní kẹ́kẹ́ bí àwọn tí bí fẹ́lá àbí kì í ṣàyà àbí kì í ṣàyà ẹ̀kí ní kẹ́lẹ́ èèyàn tèmi ká mi lọ́jọ́ oríṣẹ́ yìí òṣìṣẹ́ mọ̀ wọ̀ èèyàn tájú ní ìlànà rẹ̀ bí àwọn tàbíjà. Rashida èèyàn ní kẹ́bí òyìnbó elépo bàbá ló. Ọdún tó kọjá lára bí mo ti gbé ilé ní àwọn ti rú lọ́dọ̀ àwọn bọ́ǹkà èèyàn ti níkẹ́ ìpẹ́ òlé ìpẹ́ elépo. Àwọn tèmi nílùú London ti yẹ àṣìná. Wàláyì ọdún tó kọjá lọ lára ní bí Ojútọ́lá dé ní ìdílé yìí o. Àwọn tèmi nílùú London ti yẹ o. Níkẹ́ ṣe fowó ẹlẹ́kọ̀ọ́ ní wọ́n ná èèyàn àṣìná. Owó ẹlẹ́kọ̀ọ́ ní lọ́dọ̀ owó lọ́dọ̀ méjì. Owó ẹlẹ́kọ̀ọ́ àṣìná ọ̀dọ̀ tó yẹ ọ̀dọ̀. Ìyọ̀n tàbí kì í ṣàyà. Àṣìdájá ní ìgbìmọ̀ sọ́lá tó bá ti báyìí. Àwọn tí ó bí inú ọ̀dọ̀ èèyàn wọ́n ní sọ́lá bàbá wọ́kà ó ṣe ti nígbà láti bí dé ìlú London. Àwọn tí bí tọ́wọ́ ní bèbí àyà gbogbo ọmọ Akinsanya bèbí o. Ìwọ̀n ti ìgbà èlé o. Níkẹ́ sálẹ̀lẹ̀ èèyàn ti Rashida ó ṣe ti Rashida níkẹ́.
sísọ nínú lọ́dọ̀ ọmọ bọ́kà. Owó bàbá tẹ́lẹ̀ ọlá, àní kì í ṣàyà, ó ti lọ ṣe yọjú. Àní kì í ṣàyà, ó ti lọ mọ̀ ẹ̀jú. Nígbà àwọn ayé. Ajalaja lẹ́sọ̀ bàbá tèmi nìkan tuntun bàbá tọ́jú Adéyẹ wọ́n ṣe ti bí kan Akinsanya ọmọ bàbá tètè ìyá Adéyẹmí. Wọ́n ní méjì Adéyẹ ọdún kọ́kọ́ bá mi lọ ọmọ náà mi dùn ẹ̀ka mi lẹ́yìn Àjàlá alábẹ́ àwọn bàbá tèmi láti kékeré kéjì Adéyẹ. Ìgbà tó ń bí wa ọwọ́ wa lọ bí wọ́n sí ọwọ́ wọn lọ bí wa sí kéjìkéjì ni ó Adéoyè bàbá tèmi nìkan ṣoṣo gbogbo superstar lẹ́jọ́ bí kéjìkéjì ni ó Ìbàdàn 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 làwọn súnlé à. Tèmi tí mo ní tọwọ́tọwọ́ dárúkọ ìbàbọ̀ làwọn súnlé àkọ́kọ́ sọ fún mi náà sà ó máa ṣe é lọ́nu ó bójú mi jẹ́ bọ́lá sà bọ́lá bá mi tọ́jú olórí ìgbé ọ̀gá ní àṣàkà lẹ́nu sà tọ́jú aya bàbá mi ọláyà mi ìlú.